nígbà tí Gumi máa ba gbogbo ẹ̀jẹ̀ ó ní Allah ò fàyè gbà ẹjọ́ ṣé wọ́n ti pààrọ̀ Allah mọ́ wa lọ́wọ́ báyìí. àwọn northern ti báyé Nàìjíríà jẹ́ monetary wise wọ́n ti báyé Nàìjíríà jẹ́ gbogbo economic problem that we are facing today it is this side of these people. Sheikh Ahmad Gumi ó ní Allah kò fi àyè gbà kí wọ́n pa terrorist ó ní ICC international court international criminal court ó ló ń wọ́ọ̀ṣì wa nínú Nàìjíríà bí federal government ṣe fẹ́ deal pẹ̀lú àwọn terrorist. láti ìgbà tó ti rẹ́sùn àwọn ará Ògbómọ̀ṣọ́ ní Gumi ti ń pariwo ní kí ni Gumi sọ. Gumi pariwo wípé pípa terrorist kọ́ ni solution. Ó ní kí ICC máa gbọ́ ìyẹn àwọn international court ó ní kán máa gbọ́ o. Ó ní pé emotion cannot win war. Ó ní kó yẹ kí wọ́n máa treat àwọn terrorist yẹn with care ni. Mùsùlùmí èsè kidnappers Kùránì condemn rẹ̀ Ànábì condemn rẹ̀ bọ́ọ̀ bá ti díyàn tọ́jọ́ ìkà Ìsìlámù kọ́. ẹni tẹ́ ẹ lọ sí mẹ́kà tẹ́lẹ̀ ń lọ kàṣítánì ẹkú òṣì ẹkú ìyàngbà ni ẹkàn wéèsì owó ni náà tí ló yẹ ká máa lọ lé oko mọ́ àwọn ni àṣítánì gbogbo àgbáyé. Yorùbá Parapọ̀ TV ẹ máa gbọ́ ẹ máa wò ó ẹ subscribe síbẹ̀ ẹ like ẹ bó bá ṣe ń lọ àwa ò ní jẹ́ kétí yín ó di sí o. Yorùbá Parapọ̀ TV àgbàlẹ́tù ọmọdé làwọ̀. Gumi bínú gidigidi sí ààrẹ Tinubu lórí bí wọ́n ṣe lọ ran àwọn tí wọ́n gbé ní èsì ẹ̀lẹ̀ lọ́wọ́ àti nípa bí ó ṣe rán ikọ̀ sójà kó ṣiṣẹ́ pẹ̀lú àwọn ti ìpínlẹ̀ Ọ̀yọ́ àti ikọ̀ DSS tó fi gbà wọ́n. òun náà ni lọ́gán tí ìròyìn wáyé lórí kinní ọ̀hún òun náà ni Gumi ti bọ́ sórí ayélujára tó sì sọ fún Bọ́lá Ahmed Tinubu nínú èyí tí newspaper fìdí ẹ̀ múlẹ̀ tí ó ti sọ fún Tinubu wípé kí Tinubu kó yé pa àwọn tó jẹ́ Boko Haram àbí kó yé lé wọn káàkiri mọ́ o nítorí pé àwọn tí wọ́n jẹ́ ikọ̀ tí wọ́n jẹ́ ikọ̀ mùsùlùmí ẹ̀yọ́ ní láti Saudi wípé inú wọn ò dùn bẹ́ẹ̀ ni wọ́n sì kóró ojú sí kinní ọ̀hún láti máa pa àwọn agbésùnmọ̀mí. ó wá ní pé ìgbésẹ̀ tó ń gbé yìí pé ìgbà tí èèyàn bá ń fa wàhálà lẹ́sẹ̀ ni o. níbẹ̀ náà ni Yèyédára ti wá jáde gbayagbaya lórí ọ̀rọ̀ Gumi yìí àti ọmọkùnrin kan tí wọ́n ń pè ní the fearless talker. òun náà máa sọ púpọ̀ nínú èyí tí bàbá wa Fálànà gan ti sọ kinní ọ̀hún wípé bí ìgbà tí wọ́n bá ń fìyà jẹ̀ran Yorùbá ó náà ni ọ̀rọ̀ tí Gumi ń sọ yìí. tẹ́ mọ̀ pé bí wọ́n bá pààyàn nílẹ̀ Haúsá àwọn Haúsá kì í rí òkú ara wọn rò gbọ́n bí ẹnìkan bá ṣe bẹ́ẹ̀ tó bá jólóògbé nílẹ̀ Yorùbá ọfà gbogbo ọmọ Yorùbá nírú kíní ọ̀hún jẹ́. òun náà ló fi jẹ́ pé láti ìgbà tí wọ́n ti jí àwọn ọmọ iléèwé àti olùkọ́ lọ ní èsì ẹ̀lẹ̀ òun náà ni gbogbo ọmọ Yorùbá tí wọ́n mọ̀ nípa ètò gbóhùnsáfẹ́fẹ́ ni wọn ò dákẹ́ lórí kíní ọ̀hún ó sì ṣe ń jábọ́ bí àpòyèrè bí information ọ̀hún ṣe ń jáde òun náà la ju kíní ọ̀hún síra wa. àwọn tí wọ́n jẹ́ olólùfẹ́ wa ní ìkànnì yìí Yorùbá Parapọ̀ TV wọ́n mọ̀ pé bí kíní ọ̀hún bá ṣe ń jábọ́ bí àpòyèrè a kì í jẹ́ kí tí wọ́n di sí i ló fi jẹ́ sí kí mo máa ń sọ nínú ọ̀rọ̀ mi pé kí wọ́n ti aago pélébé tí ń bẹ̀ lẹ́gbẹ̀ẹ́ tóró ni ó máa rán wọn létí nígbàkúùgbà tí kinní ọ̀hún bá ti jábọ́ bí àpòyèrè. Gumi ti jáde gbayagbaya ó sì kóró ojú bẹ́ẹ̀ nínú ẹ̀ ò dùn bí ìjọba Tinubu bí ó sì jáde gbayagbaya láti rán àwọn ikọ̀ ológun láti lọ gba àwọn ọmọ yìí là. ọgbọ́n tí ikọ̀ ọmọ ológun ní wá dá òun náà ni ohun tó lágbára jù bẹ́ẹ̀ níbi tí wọ́n ti kó àwọn ẹbí àti àwọn èèyàn àwọn agbésùnmọ̀ yìí kọ̀ọ̀kan ní pápámọ́ra. àwọn tí wọ́n wá já ẹ̀yà rẹ̀ wá àtàwọn tí wọ́n wá láti north àwọn ni wọ́n wá ń sọ pé ojúsàájú ni Tinubu fi kinní ọ̀hún ṣe fún wọn bí wọ́n ṣe jí àwọn èèyàn ní north tí Tinubu ò sì wá kí wọ́n wá àwọn ọmọ ọ̀hún rí. bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni a gbọ́ pé wọ́n tún jí àwọn èèyàn nípìnlẹ̀ Kwara wípé kinní wọn ka Tinubu la o wípé èyí tí wọ́n wá jí nípìnlẹ̀ Ọ̀yọ́ òun náà ni Tinubu wá jáde sí. Yèyédára ti wá jáde gbayagbaya wípé ìṣòro ta ní lórílẹ̀‐èdè yìí òun náà ni ìṣòro àwọn agbésùnmọ̀mí tọ́pọ̀lọpọ̀ wọn sì jẹ́ ẹ̀yà Haúsá tí wọ́n wá láti northern part of Nigeria wípé wọn ò ní ọrọ̀ ajé kan pàtó owó tá a bá pa ní ọ̀dọ̀ wa ń bì yìí ìyẹn ní south west àti ní east òun náà là ń kó lọ sí ọ̀dọ̀ wọn tí wọ́n sì fi ń tún ìlú wọn ṣe. Yèyédára ti wá bẹ Tinubu pé kó jọ̀ọ́ kó pé Nàìjíríà kíákíá kí kálukú máa jèrè ohun tó bá ṣe lówó. wọn sì rí i pé nílẹ̀ Yorùbá àwa náà lè dáko oko tí wọ́n gbọ́kànlé ìyẹn ní apá òkè ọya lọ́hùn àwa náà lè dáko níbí tí ò bá jẹ́ pé àwọn ti agbésùnmọ̀mí àtàwọn Fúlàní tán lé àwọn àgbẹ̀ wa kúrò nínú oko wa ni bàbá ti pín Nàìjíríà àti gbẹ̀ bá ti wà àwọn tán máa wá ọ̀dọ̀ wa àmọ̀ye wọn ìran agbésùnmọ̀mí tí wọ́n fi olè jà àwọn èèyàn wa tí wọ́n sì ń pa wá nípakúpa yìí ìní òun ò dínkù. wọ́n fẹ́ kẹ́ ẹ gbọ́rọ̀ tí bàbá Fálànà sọ kẹ́ ẹ gbọ́ ohun tí Gumi wí kẹ́ ẹ gbọ́ ohun tí Yèyédára náà wàá fi dá kinní ọ̀hún padà àti ọmọkùnrin kan tán orúkọ rẹ̀ ní fearless talker. òun náà máa sọ̀rọ̀ bí àwọn ajínigbé ọ̀hún ṣe ṣẹlẹ̀ àti pẹ̀lú pé ọgbọ́n abẹ́nú tí àwọn sójà wá dá láti rí kinní ọ̀hún gbà débi pé wọn ò pa kankan bẹ́ẹ̀ sì ni wọn ò sẹ́nikẹ́ni ní sùtá nínú àwọn tí wọ́n gbà ní èsì ẹ̀lẹ̀ náà. tọ́ bó wá jẹ́gbà àkọ́kọ́ lẹ́yìn wò wá tàbí tí ẹ̀yin ń gbọ́ wa pé ò tí ì tẹ subscribe button síbẹ̀ àwa ń bẹ̀ yín ni bá wa tẹ̀ sójú ẹ̀ ẹ bá wa dọ̀rẹ̀ káwa náà ó sì bá yín dọ̀rẹ̀ ẹ wá mọ́ gbàgbé o láti tàgò pélébé kan tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ tọ́rọ̀ ni ọmọ àrùn ilé tí nígbàkúgbà tá a bá ti wà lórí ètò ẹja gbọ̀n tí Gumi sọ ẹja gbọ̀n táwọn èèyàn sọ ẹja wojú táwọn èèyàn fi wò
ojú wo lẹ́yìn fi wo tiyín ẹ̀já ṣíà ẹ̀ ẹ̀já pè kálẹ̀ káàkiri orí social media káàkiri kí wọ́n tún wá gbọ́n tí Gumi sọ o torí inú ẹ̀ ò dùn bí wọ́n ṣe rí àwọn ọmọ yìí gbà padà. kí ni Sheikh Amadi Gumi tó ń wí mi ìdẹ̀rí máa yí bá wí o Nàìjíríà gọọmẹ̀ntì tó ń bẹ̀rù ẹ̀ ni o nǹkan tí Nàìjíríà mọ̀ tọ́jọ́ mọ̀ tí àwọn àti Gumi jọ kù papọ̀ tí ó ti di àṣẹmálù ó ló jẹ́ kí bàbá ẹ̀ máa bọ́ síta kó máa wíwíkúwí nígboro ẹni. mo rí mọ̀lẹ́rẹ́ kan ajáwó ẹ̀wò rọ́ṣọ ó pọ̀ báàgì sápá kan èmi ò rí rí eléyìí oṣù ti rírí o. Killing repentant insurgents and secessionists is against religious and international law if you don't fear Allah, Sheikh Gumi wants federal government. Ṣebí ò ń gbọ́ lẹ́nu ara ẹ̀ wípé the northern part of Nigeria is the most poorest in the whole world. Jesus Christ! Kò sí irú iye solid minerals kan tó wà láyé tí wọ́n wà tó make owó burúkú lọ́wọ́lọ́wọ́ tí ò sí ní northern part of Nigeria. Yet, globally, northern part of Nigeria is the most poorest. Billions of naira. It's about money. Ṣé wọ́n ṣépè owó fún yín ní northern part of Nigeria ni? Yeah, this is àwa Yorùbá a máa pariwo àwa la kó wọ Nigeria jẹ. Àwọn northern àti báyé Nigeria jẹ. Ọ̀rọ̀ bàbá Tinubu ti dájà lé o. Ó ti dógun sílẹ̀ o. Ó ti dìbò lè lọ yàgò láàrin ọmọ Yorùbá sí Yorùbá. 2027 bàbá Tinubu ti dá wàhálà alẹ́. Mo rí mọ̀lẹ́rẹ́ kan ajáwó ẹ̀wò rọ́ṣọ ó pọ̀ báàgì sápá kan èmi ò rí rí eléyìí oṣù ti rírí o. Killing repentant insurgents and secessionists is against religious and international law if you don't fear Allah. Sheikh Gumi wants federal government. Kí ni Sheikh Amadi Gumi tó ń wí? Mi ìdẹ̀rí máa yí bá wí o. Nàìjíríà gọọmẹ̀ntì tó ń bẹ̀rù ẹ̀ ni o. Nǹkan tí Nàìjíríà mọ̀ tọ́jọ́ mọ̀ tí àwọn àti Gumi jọ kù papọ̀ tí ó ti di àṣẹmálù. Ó ló jẹ́ kí bàbá ẹ̀ máa bọ́ síta kó máa wíwíkúwí nígboro ẹnu ẹ̀ náà. Ìbájẹ́ wípé pé federal government ti arrest ẹ̀ wọ́n ti gbé síbẹ̀ bíi ti El-Rufai ni a ti farabalẹ̀ gbogbo nǹkan tó wà lẹ̀ yìí a ti máa níyanjú díẹ̀díẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín bàbá Tinubu ẹ lọ gbé máa yìí. Kò ní jẹ́ ká nísinmi nínú ìjọba yín. Máa yóò wà ókè. Ẹ̀yin èèyàn bẹ́ẹ̀ gbọ́ nǹkan tó ń wí ni. Sheikh Amadi Gumi ó ní Allah kò fi àyè gba kí wọ́n pa terrorist. Ó ní ICC International Court International Criminal Court ó ló ń wáṣí wa nínú Nàìjíríà bí federal government ṣe fẹ́ deal pẹ̀lú àwọn terrorists nítorí wọ́n ti sọ kíní yẹn ní house. Wàá gbọ́ lẹ́nu ọjọ́ mẹ́ta tí wọ́n debate ẹ̀ ní house wípé ibi tán bá dé tọ́rọ̀ Nàìjíríà tó ń bá dé lórí ọ̀rọ̀ security wọ́n ní kò sí forgiveness fún àwọn fún any terrorist tọ́wọ́ bá ti bà kí wọ́n flush ẹ̀kọ́ ọ̀rọ̀ náà lọ sọ́run àṣàtì. Àti àwọn tó ń finance wọn àtàwọn tó sponsor wọn anybody tí ọwọ́ òfin bá mú ikú ni kò sí nǹkan kan òní Gumi bọ́ síta tó wá sọkún. Ṣùgbọ́n wá gbọ́ mò ń fi dé ẹ lójú wípé tó bá máa fi súnmọ́ bíi 5 to 10 years ṣe rí gbogbo àwọn ọmọ innocent soul tí àwọn Gumi and co gbogbo àwọn emirs in the north gbogbo àwọn political stakeholders both the past present and the future gbogbo àwọn religious leaders join together gbogbo àwọn ọmọ tí wọ́n sọ di terrorists yìí àwọn ni wọ́n bọ̀ wá ṣèdájọ́ fún àwọn people yìí wait and see what is going to happen. ọlọ́run máa ṣàánú wa ló máa kú báyìí kò tún wá padà tán síbẹ̀ o láti ìgbà tán ti rescue àwọn ará Ògbómọ̀ṣọ́ ní Gumi ti ń pariwo ní kí ni Gumi sọ Gumi pariwo wípé pípa terrorist kọ́ ni solution ó ní kí ICC máa gbọ́ ìyẹn àwọn international court ó ní kán máa gbọ́ o ó ní pé emotion cannot win war ó ní kó yẹ kí wọ́n máa treat àwọn terrorist yẹn with care ni ó ní kò yẹ kán ṣe nǹkan kan fún wọn ó ní pé ICC listen if you don't fear Allah ó ní pé kí wọ́n mọ̀ nǹkan tán ṣe o ó ní pípa terrorist is not the best o ó ní ẹ kán máa kẹ́ wọn ní pètèpètè lápagùn mi ṣàpọ̀nà lápagùn mi torí kò fẹ́ yé mi. ẹ̀yin èèyàn pẹ̀lú the way tí Gumi ṣe ń pariwo yìí ó yẹ kẹ́ ẹ fi kọ̀nfàmù wípé lóòótọ́ ni àwọn military ti arrest àwọn terrorist kọ̀ọ̀kan tán dẹ̀ tún ti pa àwọn kọ̀ọ̀kan òun ló fà á tí Gumi fi ń pariwo. tẹ́ ẹ bá wo déètì tó wà níbi news yìí July 10 that same day tí wọ́n rescue àwọn ọmọ yẹn òun náà ni Gumi ti pariwo síta wípé killing the terrorists is not the best. ẹ jọ̀ọ́ náà Gumi yìí àmọ̀dé tí gọ́ọ̀mẹ̀ntì ò fi gbé o wàláì. dáadáa tí Ìsìlámù mú wáyé ìtọ́jú ilé ìbánisẹ́ kámẹ́sìn wù ní í ṣe mùsùlùmí èsè kidnappers Kùránì kọ̀ndẹ́mù rẹ̀ Ànábì kọ̀ndẹ́mù rẹ̀ bọ́ọ̀ bá ti níyàn
tó jẹ́ ìkà ìsìláàmù kọ́ ó ní ọ̀dà fún rẹ̀ torí pé ìsìláàmù sọ fún wa pé iná ń bẹ àlùjánnà ń bẹ ẹni bá ṣe dáadáa ayé rẹ̀ rí ẹni bá ṣaburú ayé rẹ̀ rí àmọ́ pé ìyẹn wá ń pààyàn èyàn wá jẹ́ kidnappers ń gbé èyàn pamọ́ bí ń sowó àbí èyàn jẹ́ jẹ́ǹtì wọn ìjẹ́ jẹ́ǹtì wọn nìké ṣe mùsùlùmí mọ́ ìfaranìyàn nípò èyàn wá jẹ́ mùsùlùmí lòun èyí ṣe mùsùlùmí mọ́ olóko lásán ni ọ́ iná là ń bá bọ̀ láti bí wáàsí bíi mẹ́fà sẹ́yìn àwọn nǹkan lẹ̀ díẹ̀díẹ̀ kọ́mọ̀dé pé tí ọ̀wá sí nǹkan bí inú Kùránì ní ọ̀pọ̀ amálẹ́ ní àṣírí wá ti ń tú bẹ́ẹ̀ bá lẹ́nu ìgbà tó ní Fúlàní lòun ti ń gbé èèyàn ẹ̀sìn wa kọ́ olórí ibu ni ẹ wá lẹ́nu mi ìgbàlá ní Abdullahi ẹ bá níbi pé ń jiyàn gbé Kùránì kọ́ ló ní ó jì gbé Ànábì kọ́ kidnappers àbí agent ẹ wá wo bí àṣírí wá ṣe ń tú bí ẹ ṣe mú ẹni tí ń jókòó ìsìláàmù ìní wọ́n mú orúkọ ẹni tí ń jẹ́ kírísítẹ́nì iná làṣírí gbogbo ẹni tí ń jẹ́ oníṣẹ̀ṣe mí ń bẹ láàrin wọn amẹ́lòmíì wọn á ní gbogbo àwọn agent wọn ọmọ Ìmọ̀ ni wọn mẹ́lòmí ajọ́mọ̀ ìlú gẹ́gẹ́ nígbà sí ní tú yìí hàn sáyé ńlá fi jẹ́ pé bàbá sí wá àṣetò ní ìtàn ọlẹ́pìlẹ̀ kámúfù lọ bí sẹ́mi torí pé Ọlọ́run fúnra rẹ̀ ti ń jẹ́wọ́ rẹ̀ kò ti hàn sáyé ẹ wá ra àbá kan ó ní ẹ̀lọ́ mórí òkú wa ẹ ra àbá kan ó ní ọ̀lẹ́ mẹ́sẹ̀ yẹn wá adébó tó ní kan lórí social media ní ìsìn tó fi ṣe fáàrí pẹ̀lú olóńgbò ẹ lọ wádìí dáadáa ọ̀sáàyè kan nínú Quran tó encourage wọn ọ̀sáàyè kan nínú àdìsá ní Muhammad tó encourage wọn. Meanwhile, tẹ́ ẹ bá rántí ní about few days ago ìyẹn a day before kó tó di pé wọ́n rescue àwọn ọmọ yẹn mo make report kan mo láwọn àwọn terrorist yẹn wọ́n ti ń tọrọ ìdáríjì pé kí àwọn gọ́ọ̀mẹ̀ntì jẹ́ káwọn negotiate nítòbí ìnùbí láì má sí wàhálà kankan pé àwọn ready láti cooperate. ẹsẹ̀ yẹn èèyàn fún àwọn tí wọ́n ń sọ wípé àwọn doubt bóyá àwọn Nigerian military arrest àwọn terrorist yẹn lóòótọ́ wọ́n sọ wípé ó likely kó jẹ́ wípé àwọn Nigerian military yẹn ń parọ́ fún wa ni ṣùgbọ́n èmi fẹ́ fi fídíò hàn yín láti fi mọ̀ pé lóòótọ́ ni wọ́n arrest wọn ẹ wo àwọn fídíò tẹ̀ ń wò lókè yìí tẹ́ bá wò dáadáa ẹ máa rí wípé ó ní àwọn kan tí wọ́n dè mọ́lẹ̀ tán dè wọ́n lápá tán dè wọ́n lẹ́sẹ̀ this particular video òun náà ni operation tí àwọn military yẹn ṣe ní orílẹ̀ local government ní ìlú Ògbómọ̀ṣọ́ ọbẹ̀ náà dẹ̀ ni àwọn military fún wa ní full information láti fi jẹ́ ká mọ̀ bí àwọn ṣe succeed nínú rescue operation yẹn kí ló dẹ̀ ṣẹlẹ̀ gangan according to report wọ́n ní wípé lẹ́yìn ìgbà tí àwọn military ti try gbogbo possible best wọn tí wọ́n dẹ̀ rí pé kíní yìí ń fail ni wọ́n bá tún decide láti lo another strategy kí wá ní strategy tí wọ́n lò wọ́n decide láti ké sí àwọn DSS wípé ó yá ẹ bá wa track gbogbo àwọn family àwọn terrorist ṣebí à ń communicate pẹ̀lú wọn nọ́mbà tó fi ń communicate yẹn ẹ make sure wípé ẹ search ẹ fínífíní ẹ drag out gbogbo àwọn family wọn tí wọ́n wà link mọ́ with that number tí wọ́n fi ń communicate immediately náà ni àwọn DSS bẹ̀rẹ̀ iṣẹ́ tí wọ́n dẹ̀ lọ ṣiṣẹ́ wọn fínífíní ibẹ̀ náà ti notice wípé àwọn terrorist tá à ń sọ yìí àwọn ọmọ Nàìjíríà náà ni tí wọ́n dẹ̀ ní family ní Nàìjíríà most especially in the north ibẹ̀ náà ti bẹ̀rẹ̀ sí ní pick gbogbo wọn one by one ìyẹn àwọn family member wọn àti àwọn informant wọn wọ́n náà kó gbogbo wọn pátápátá lẹ́yìn ìgbà tán kó gbogbo wọn tí àwọn family wọn àti àwọn informant wọn ti wà ní ọgbà àwọn DSS òun làwọn ministry wá pè wọ́n wípé ó yá ẹ wá o ṣe ẹ fẹ́ gbọ́ làwọn terrorist bá ní kílẹ̀ tó fẹ́ sọ what exactly do you want to say again a ti sọ fún yín wípé tẹ́ ẹ̀ bá ti meet pẹ̀lú demand wa àwọn ará bí ẹ lè rí wọn gbà jáde a máa pa gbogbo wọn pátápátá ni àwọn ministry bá ní ẹ jẹ́ farabalẹ̀ kẹ́ ẹ gbọ́ kẹ́ ẹ tó máa sọ̀rọ̀ kátikàti kẹ́yìn náà ṣe ń sọ wípé ẹ fẹ́ pa gbogbo wọn àwa náà ti ní gbogbo àwọn family yín lọ́wọ́ including all your informants so therefore tẹ́ ẹ bá pa ẹnìkan péré nínú wọn we are going to kill all your family members now tẹ́yìn gan dẹ̀ máa confam ẹ̀ pé yes àwọn ìjọba ti pa àwọn family yín ìgbà yẹn gangan wá lára wọn wá wọlé ó dà pé lẹ́yìn ìgbà tí wọ́n sáré pé wọ́n rí pé kọ́ọ̀lù mà lọ mọ́ òótọ́ mà ni wọ́n mà ti capture gbogbo àwọn tí àwọn lè pè bóyá family wọn ni àbí informant wọn àwọn terrorist ṣàwí pé àwọn ò rí ẹnì kankan pè mọ́. lẹ́yìn ìgbà yẹn tún àwọn terrorist yẹn tún notice wípé helicopter ń fò káàkiri ìyẹn helicopter tẹ̀ ń wò nínú fídíò yìí tẹ́ ẹ bá wò dáadáa láti fi survey gbogbo bẹ̀ yẹn wọ́n tún wá realize wípé àwọn military tẹ́ ń wò nínú fídíò yìí wọ́n ti surround the whole forest ìgbà yẹn wá ní ara àwọn terrorist yẹn wá balẹ̀ òun wá ní wọ́n wá ẹ̀ṣẹ̀ wá farabalẹ̀ tán wá ń sọ fáwọn military wípé wá ẹ wá
a ti mọ̀ wípé ó dà pé ẹ ti fẹ́ kápá wa báyìí ẹ jẹ́ ká farabalẹ̀ jọ sọ̀rọ̀ ní tùbí ìnùbí the same thing náà sọ fáwọn military alright kò sí wàhálà tẹ́ ẹ bá ti mọ̀ pé ẹ fẹ́ cooperate kò sí ìṣòro mọ́ wọ́n láwọn tactics táwọn lò náà nìyẹn 1 or 2 things tí wọ́n fi ṣe kíni tán fi ráyè rescue àwọn aráabí ẹ̀yìn yan mi kò wá tán síbẹ̀ o. ṣé ẹ rí ọ̀gá sójà tẹ́ ń wò lókè GOC ló ń pè wọ́n ní wípé àwọn gangan ni wọ́n strategize gbogbo nǹkan tí mò ń sọ bọ̀ láti àárọ̀ lórí bọ́n ṣe lọ mú gbogbo àwọn family wọn tán threatening àwọn terrorists gbogbo plan yẹn ṣá wọ́n ní GOC yìí ni tẹ́ ẹ bá wo fídíò yìí máa play fún yín ẹ máa realize wípé sójà yìí ń sọ fáwọn ọmọ yẹn àti tíjà yẹn wípé thank the GOC táwọn ọmọ yẹn náà sọ pé thank you ó yẹ wo fídíò yẹn náà. You're welcome. Thank the GOC. All right, so take care. Okay. This car is okay. The husband is fine. ṣé ẹ ti ń gbọ́ báyẹn tán yẹn sọ fún wọn pé thank the GOC torí pé kí ni GOC yẹn gangan náà draw gbogbo pílánì bí wọ́n ṣe mú àwọn terrorist yẹn. ẹ̀yàn mi kò tó wá tán síbẹ̀ ò tẹ́ ẹ bá rántí lọ́jọ́ kìíní àná gọ́vnà Ṣèyí Mákindé wọ́n dárúkọ nǹkan kan wọ́n ní wípé ìkànnù àwọn lieutenant army wípé ó ti kú lórí ọ̀rọ̀ yìí lieutenant army tó kú lélẹ̀ kí Ọlọ́run bá wa fi ọ̀run rẹ̀ kẹ́ wọ́n ní àwọn sójà kọ̀ọ̀kan náà wọ́n láwọn náà kú níbi pé wọ́n fẹ́ rescue àwọn ọmọ Ògbómọ̀ṣọ́ wọ́n mà lẹ́mìí ṣòfò gidi gan. ṣé Gumi ti ya wèrè mọ́ wa lọ́wọ́ o ó ti sọ terrorist di secessionist mọ́ ìwọ àtẹ̀mí lọ́wọ́ Instablog. Okay. Islamic cleric Sheikh Ahmad Gumi has condemned calls for the killing of repentant insurgents and secessionists, insisting that such action violate both religious teaching and international law. Gumi made the remark on Friday, days after the Senate urged the federal government to end the rehabilitation of repentant terrorists and instead prosecute anyone found guilty of terrorism and other related offenses. The cleric argued that executing repentant insurgents, secessionists, or prisoners of war is morally wrong and contrary to both Islamic principles and international legal standards. He also cautioned that the International Criminal Court, ICC, is monitoring such action, urging those involved to consider both legal and spiritual consequences. According to Gumi, adopting the same method as terrorist group by killing perceived enemies only erode morality and does not help in winning the fight against insecurity. He stressed that emotions should never determine decisions in conflict situations. He said, killing repentant insurgents and secessionists is against religious and international law. So also prisoners of war. ICC is listening. If you don't fear Allah, where is morality? It is the same logic terrorists employ to kill all others beside them. Emotions don't win a war. Hey! Ẹ wo bí tá já sí, ẹjọ́ ibo la já sí. Àwọn northern àti báyé Nàìjíríà jẹ́, monetary wise, wọ́n ti báyé Nàìjíríà jẹ́. Gbogbo economy problem that we are facing today, it is this set of these people, the northern part of Nigeria, that are causing us economic problem. They are still the one giving us insecurity. Kò sí nǹkan rere kan tó jáde láti north bí ó ṣe ikú ìbànújẹ́ ọ̀fọ̀ àti ìpayín keke. Yes, ẹ máa rí wọn, wọ́n á máa lanu pa, wọ́n á máa pàdé, wọ́n á máa lanu pa, wọ́n á máa pàdé. Ìgbà tá a rí àwọn tó lè dìde, kó dìde ní south, kí wọ́n dúró bí ọmọ kan, kó tí kí bójú ìyá alájà wọn. What is the meaning of all this? Nítorí àǹfààní ara yín, ẹ̀yin lẹ máa ní kán lọ máa pa àwọn èèyàn, kán lé wọn kúrò lórí ilẹ̀ wọn torí ẹ̀ discover mineral resources ńbẹ̀. Ẹ̀yin political stakeholder wọn ní north, ẹ̀yin religious leaders, ẹ̀yin emir, every one of you, gbogbo yín lẹ wá ní group oríṣiríṣi tẹ́ fi terrorize innocent soul, tẹ́ fi terrorize the owner of Nigeria. Ẹ wá fẹ́ transfer kìíní yẹn, ẹ fẹ́ extend it to the southern part of Nigeria. Ìdí nìyẹn tẹ́ bá rí Olúwo Sheikh Gumi Olúwo àti Sheikh Gumi Mufti Wo. Mo fẹ́ kẹ́ fúnra o. Kì í ṣe ọ̀rọ̀ àgbààgbà nìkan, ẹ̀yin ọmọ wo tàbá máa fi máa rí bí 5 years to 10 years ìwà dàbí bọ̀nù. Oṣù ọ̀dù ni
tábà máa fi gbẹ́nu lébi 5 to 10 years Ìwó ó máa dàbí Zamfara Katsina wọ́n ṣe payín lógúnlógún náà máa payín lọ́gbọ̀nlọ́gbọ̀n because gbogbo madness tí ṣé Gumi Olúwo àti Mufti Ìwó tí wọ́n perform àtàwọn tó kù tó sásá bẹ́ẹ̀ tó sá sẹ́yìn tó fẹ́ gbójú jáde ẹ̀rọ ipá àmọ̀yìn ó dẹ̀ pé wọ́n ti discover mineral resources kan tó ní agbára ní Ìwó wọn ò fẹ́ kí gọ́fìmẹ̀ntì mọ̀ sí wọ́n fẹ́ máa ṣe bíi ti àwọn northerners wọ́n á wá kó àwọn jihadists àwọn terrorists wọ́n á kó wọn síbẹ̀ kí Gumi Ìwó Olúwo àti Mufti àtàwọn tó kù káwọn nìkan máa wakùsà yẹn wọ́n lè máa pa everybody nǹkan tí Mufti Ìwó Gumi Ìwó àti Gumi Olúwo nǹkan tó wà áfítà nìyẹn don't worry ẹ̀yin ọmọ wo ẹ dákẹ́ síbẹ̀ kẹ́ máa ṣe ṣéwù fún by the time tó bá bẹ̀rẹ̀ pẹ̀lú yín okay ẹ believe ọ̀rọ̀ ẹnu Gumi Ìwó ẹ tí ìmọ̀ kankan ṣe rí ibi tá a bára wa yet àwọn northern part of Nigeria àwọn ni wọ́n orchestrated nǹkan tó ń pè ní insecurity àwọn náà máa pa àwọn boys wọn wípé okay ibi báyìí o ẹ lọ operate ńbẹ̀ kẹ́ kidnap ńbẹ̀ kẹ́ béèrè ransom yet àwọn náà gbógun ti ìjọba bàbá Tinubu that insecurity has taken over his government ẹ ti rírú àwọn òfò àtàdánù àwọn ẹni ègbé báyìí rí láyé ṣá they are the one brain behind it àwọn náà pò olè kó wá jà àwọn náà polóko kó wá mu báwo la ṣe ń dúpẹ́ lọ́wọ́ ẹni tó ń gbani tó tún ṣe ni ẹ gbà mí ọ̀rọ̀ bàbá Tinubu ti dájà lé o ó ti dógun sílẹ̀ o ó ti di bólè lọ yàgò láàrin ọmọ Yorùbá sí Yorùbá 2027 bàbá Tinubu ti dá wàhálà alẹ́ ó ti di woro sí woro tó ẹni orí yọ ó di lé o a máa pàdé wá wo fídíò. tá a bá di ìbò ìtàn tí ìbò káàárọ̀ òjíire tí ò bá kún àkúfàyà má fún ọ ní kankan ìwọ̀nba tí òfin sọ pé kó fún wọn ni kó fún wọn o ìwọ̀nba yẹn gan má fún wọn ní mínísítà gidi minister of state ni kò bench wọn sí torí àwọn èèyàn kò lè máa sáré ní òkè ọ̀yà kọ́ máa lérí léka pé níbí báyà ní 2 million vote náà fẹ́ fún ẹ kó wá gba 2 million vote náà bẹ́ẹ̀ káwọn tán ní iṣẹ́ kọ́ máa ro ẹjọ́ wèrè kó wá di wípé iṣẹ́ wa délẹ̀ tán ọ̀rọ̀ náà máa wá yọ gègé wàláì tó bá ṣe máa mú anyway ó ṣe máa ti dé second term náà kò ṣe bí kì í ó pẹ́ ní òní kẹ́ ìbò ń dé tán sí ẹni tí kẹ́tí máa sọ fún wọn pé kẹ́tí máa kọrin ní gbogbo ilẹ̀ káàárọ̀ òjíire kẹ́tí máa kọrin ẹni tó bá níbà yín dìbò yìí kẹ́tí kọrin fún wífà lè jòkó lọ àti ṣàṣàrà ìjọba lẹ́yìn mọ̀ sọmọ ẹni tó máa tún débẹ̀ ọlọ́tẹ̀ ni wá ná ọlọ́ọ̀jọ́ tó láyé tó lọ́run tó bá tẹ̀lé ìlú tó jà wọn bàbá ni wọ́n jẹ́ kọ́tẹ̀ kúrò lẹ̀ Yorùbá iṣẹ́ yín ni kẹ́ tètè yọ oṣù kàtí kẹgbẹ́ irú kan tẹ ṣe fọ́bàṣánjọ́ náà ni ẹ̀ tó yẹ pé kò aṣọ tó fẹ́ pa kan kò lè rọ́lẹ̀ tààrà bàtà ẹni fún ọ níbò tí èèyàn bá lọ tọrọ ọ̀bò nílé mo lọ tọrọ oúnjẹ nílé kejì ẹ̀yin wá débí ẹlẹ́yìn lẹ́ni mi tẹ́ bá ní mi ẹ kóbò jáde kárí náà àwọn tó àbáyé sínú ẹgbẹ́ kan làǹbá ìpolongo ẹ máa jókòó sí ẹ máa ní kinní kan ṣe wọ́n sọ fún ilẹ̀ káàró jẹ pé ẹ máa jókòó tẹ́tẹ́rẹ́ yẹn kan máa fún yín lóúnjẹ ni tó o bá lè lọ sóko o lè mú báàgì cement kó lẹ̀ dúlé kó gbé nǹkan tó máa gbé cement kó mú ìtọ́ máa jẹ kó jẹ àṣà pálapàla tó ń rún ayé àwọn òkè ọya òun lẹ ti jẹ́ kó wọ bí gbogbo ọ̀rọ̀ tó lórí máa sọ kọ́ ni kẹjẹ́ kó máa ta yín létí ìmí ìwà tó lórí máa sọ láti inú bó ṣe ń dùn òun gan nínú ara ló fi sọ a ní ẹ̀bùn ìgbọ́rọ̀kalẹ̀ jura wa lọ òun dẹ̀ ní kí màá dẹ̀ fi gbogbo ọdún mẹ́rin ṣàkóso máa bá ń jà lójoojúmọ́ máa bá orúkọ ń jẹ́ kiri gbogbo àgbáyé torí èèyàn kò lè máa ṣiṣẹ́ kí èèyàn kan máa kó fà wọ́n ní jáde jọ́ọ̀bù àwọn ní kí wọ́n á dìbò wọ́n á ná wọn ní nǹkan kan tó wọ́n ń lò population Èkó fẹ́ ga ju ti gbogbo population Nàìjíríà jọ́ọ̀bù wọ́n máa rojọ́ Ògùn Abẹ́òkúta ìgànkọ́ wọ́n á ní registration almost 1 million plus ẹ wá dìbò fọmọ yín wọ́n máa rí àwáwí ìwèrè kan àwọn wọn pèrè àwọn ọlọ́mọ Awólọ́wọ̀ tí wọ́n bá jọmọ Awólọ́wọ̀ kò yẹ kán ní làákàyè kò yẹ kán mọ bó ṣe ń wo nǹkan kò yẹ kán lóye gbogbo kò tán lẹ́fẹ̀ẹ́ gbà tán. tó o kò lè rí àlàyé mi kó lè yé dáadáa wá gbọ́ ọ̀rọ̀ lẹ́nu àwọn ọmọ nọ́dánà Arewa youth ojú wọn ti ń là rẹ́rẹ́ ti rún wọ́n tú àṣírí àṣẹ àwọn emirs religious leaders political class
àwọn mẹ́tẹ̀ẹ̀ta náà kò láì papọ̀ tí wọ́n bẹ̀rẹ̀ sí ní brainwash àwọn northern youth. Wá gbọ́ irọ́ burúkú bí wọ́n ṣe brainwash wọn wípé ọ̀tá ni àwa Yorùbá àti Igbo, every southerner ọ̀tá la jẹ́ fún wọn, àwa la fẹ́ pa wọ́n, àwọn làwọn lè gbà wọ́n là, àwọn ni Ọlọ́run wọn. Tẹ̀lé mi kó wá gbé lẹ́nu wọn. This video is a wake-up call to the youth of northern Nigeria. I want to talk to the youth of the north today. Not to attack you, not to insult you, not to score political points. I am talking to you because I am watching you die. I am watching you kidnap each other for ransom and post it online like it is entertainment. I am watching your villages burn. I am watching your children beg on the streets of every city in Nigeria and beyond. I am watching you carry weapons for men who sleep in mansions in Abuja and send their own children to universities in London. And I need to ask you one question before we go further. After 60 years, what are you still afraid of? What trust are you still debating? Who told you that you cannot afford to unite with the rest of Nigeria? And why did it benefit them so much for you to believe it? Let's go. The lie they built your prison with. Every election cycle, they come to you with the same sermon. You cannot trust them. They want to dominate you. They want to take what is yours. Vote for us. We are your protection. And you voted. And they won. And after 60 years of rotating presidency, northern generals, northern head of states, look around you. The north has the highest number of out-of-school children of any region on this planet. Not in Nigeria, on the planet. The north has the highest poverty rates in Nigeria, the highest malnutrition rates, the highest maternal mortality rates, the highest rate of banditry and kidnapping. They told you that your enemies were in the south. But the people who kept you poor are sleeping in your own backyard. Let me show you the architecture of the cage. The elite of the north, the political class, the retired generals, the old guard that has rotated power among themselves since independence, built your loyalty on one foundation: fear of the other, fear of the Igbo, fear of the Yoruba, fear of the Christian, fear of anyone who does not look like them, pray like them, speak like them. Let me cite something for you. Bandits have been recorded boasting. We send our boys, and sometimes people from the city bring the money to us. Sometimes we send it to Dubai. That's a brag by bandits. People from the city. Those are your elites. The ones telling you to fear the Igbo man. The ones using your children as cannon fodder to clear land for their mining operations. And it is not just local elites. Another citation: collaboration between politically connected Nigerians and Chinese corporations in illegal gold mining is driving rural banditry and violent local conflicts across the northwest and north central region. Researchers have confirmed that a poor governance structure and a lack of income generating opportunity for youths are the factors that lead to the situation where groups of informants and security personnel collaborate to ensure that banditry and illegal money align to wreak havoc. Of course, they manufacture the poverty, they manufacture the ignorance, they manufactured the violence, and then they use the violence to take the resources that should have ended the poverty. This is not an accident. This is a system, a deliberate generational system designed to keep you exactly where you are, useful, afraid, and poor, so that the rest of us can suffer with you people. Chinese nationals were arrested in Zamfara for illegal mining. Then, political godfathers pressured the government to release them. Your politicians releasing foreign criminals who were looting your land. Number 4, the Western education lie. Now let me address the weapon they used to keep you blind. They told the poor of the north that West education is haram, that it is forbidden, that it corrupts the soul. They told you this while sending their own children to Oxford, to Cambridge, to American University. They kept your children out of school, so your children could not read the contracts, could not understand the mining license, could not ask the question that will expose
what was being taken from under their feet. Your oil money is gone. The world has moved to lithium, to gold, to the mineral sitting under your feet. And the same people who told you the oil was Nigeria's lifeline, they are already positioned to steal what comes next while you are still fighting the war they designed for you. You are not poor because Nigeria is poor. You are not poor because the South is stealing from you. You are poor because the people who looked like you, pray like you, speak like you, have been looting your land, funding your killers, and keeping your children out of school. And they tell you to blame someone else. That ends when you decide it ends. The power is in your hands. They are not afraid of your weapon. They are afraid of your unity. And your unity is your greatest weapon. So I am speaking to you directly. Arewa youths, the ones dying in the fields, the ones carrying guns for men who will never carry guns themselves, the ones begging on streets, paved over mineral wealth that belongs to them. After 60 years, what are you still afraid of? Meanwhile, they fund from Washington, they use their money to fund Boko Haram. To tell you book is a sin. They fund it with their money to keep you ignorant so that we, the rest of us, can suffer in this geopolitical expression called Nigeria. Number 5, the unity they always prevented. I want you to think about one moment in Nigeria history. June 12, 1993, Moshood Abiola. The one time Nigeria came close to a genuine national unity that crossed tribe, religion, and region. A Muslim Yoruba man who won the North, who won everywhere, who spoke to something deeper than the division they have spent decades building. They annulled it. They have never allowed that moment to happen again. Every election cycle, they make sure the North is fighting the South, the Muslim is fighting the Christian, the Hausa is suspicion of the Igbo. Because the moment you stop fighting each other, the moment Arewa youths look at Ododowa youths and Biafra youths and see the same hunger, the same stolen future, the same elite sitting on their wealth, that is the moment the whole system collapses. Cherry bita barawa, inu temi ti eti wan dun sin. Tori, if people like us or we from the South, taba so àwọn àlàyé wọ̀nyí á máa dàbí ẹni wípé we are saying all those things in order to protect the southern part of Nigeria. But now that the Arewa youth are coming out to spill the beans, what can the northern part of Nigeria say to this? On a shame they shame me. The northern emirs, the northern political class, the northern religious leader, all of them collided together and destroyed Nigeria. Look at everything the landlady said. Jesus Christ. Wọ́n jẹ́ kó máa yé àwọn youth wọn, gbogbo àwọn Arewa youth abájọ́. Gbogbo àwọn youth yẹn wọ́n rí gbogbo àwa Southerners bí number 1 enemy wọn ni o. Ṣé ti rí bó ṣe brainwash wọn wípé àwa Yorùbá o, àwa lọ̀tá wọn, àwọn Yíbò àwọn lọ̀tá wọn o, àwọn northern leaders and elders o, àwọn ni Ọlọ́run wọn kékeré tó nífẹ̀ẹ́ wọn o. Yet they only they only remember them only every 4 years tó bá ti fẹ́ ṣe presidential election. Ìgbà yẹn ni àwọn northern leaders and elders máa rántí pé masisi kan wà níbì kan ní northern part of Nigeria. Still shameless set of people. Ṣebí ò ń gbọ́ lẹ́nu ara ẹ̀ wípé the northern part of Nigeria is the most poorest in the whole world. Jesus Christ! Kò sí irú iye solid minerals kan tó wà láyé tí wọ́n wà tó make owó burúkú lọ́wọ́lọ́wọ́ tí ò sí ní northern part of Nigeria. Yet, globally, northern part of Nigeria is the most poorest. Shame they shame me. On behalf of the northern part of Nigeria, I am ashamed. Oh God, ojú tì mí. Ojú tì mí that they call of all of us one Nigeria. Ibo láti jẹ́ one Nigeria. Bàbá Tinubu ẹ ṣàánú wa. Bàbá Tinubu ẹ ṣàánú wa. Ṣé ti rí pé àwa South àtàwọn people yìí kò sọ́jọ́ tá à ń bọ̀ wá meet àdàbí one 2 parallel lines that can never lálẹ́ ayé wọn lè jam wọn lè meet. Torí àwọn eléyìí ò ní jẹ́ kí ìran ọmọ Yorùbá kó grow láyé. The moment a bá ṣe pera wa ní one Nigeria, kò sí ọjọ́ tí any part of Nigeria tó máa grow because of this animal set of people. I am telling you. Ṣé bẹ́ẹ̀ rí nǹkan tí wọ́n sọ fún àwọn youth wọn? Ṣé bẹ́ẹ̀ rí bó ṣe brainwash wọn? Èyí tó wá tẹ̀ wá sú mi nínú ọ̀rọ̀ wọn ni wípé according to this our sister, they are the one sending the bandits to kill people,
to kidnap people, most especially when some of them are very broke or they feel like they want to spend a new money. Wọ́n á gbé àwọn terrorists ọmọ wọn dìde, wọ́n á ní kó lọ kidnap. Wọ́n gba ransom, gbogbo owó tí àwọn ọmọ yẹn náà ń gbà as a ransom, majority wọn kò sí owó yẹn lọ́wọ́ wọn. Peanut báyìí, òun ni wọ́n máa ń yọlé wọn lọ́wọ́. Ọ̀pọ̀lọpọ̀ wọn tẹ́ ẹ rí tán display owó online nítorí wọ́n ṣẹ̀gbà owó yẹn wọn tí lọ́kọ fún àwọn ọ̀gá wọn. Òun lẹ ṣe ń rí, ṣe ti rí bí ó ṣe báyé wọn jẹ́. Ẹ wá rí wípé lẹ́nu ìgbà tí wọ́n ti wá discuss ẹ̀ ní house sí pé any terrorist tọ́wọ́ bá ti bá pípa ni. Kí lẹ rí sí àwọn northern governor tí wọ́n tún change sí? Torí ọ̀rọ̀ wípé gbogbo àwọn repentant terrorists tí wọ́n sọ yẹn ò ní fẹ́ mọ iye owó tí governors tí wọ́n fi ń gbà lọ́wọ́ federal billions of naira. It's about money. Ṣé wọ́n ṣépè owó fún yín ní northern part of Nigeria ni? Yeah, this is àwa Yorùbá yà máa pariwo àwa la kówó Nigeria jẹ. Àwọn northern àti báyé Nigeria jẹ. Àwa ní ká ẹ wá fọ́ọ̀sì wa papọ̀. Bàbá Tinubu ẹ tètè máa bá rí Jonah ni ẹ lọ. Ẹ máa pín ire kẹ máa láre kó máa lo bẹ́ẹ̀. Ibẹ̀ ni kankan là ń lọ. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá ṣó ti ń yé yín. Ọ̀rọ̀ oúnjẹ tẹni kéèyàn má mọ̀ o. Wọ́n ò sọ̀rọ̀ yìí nẹ́nà o. Bàbá ṣe Ṣówùnmí lẹ́ ń jẹ́. Wọ́n ò fi pamọ́, wọ́n ò fi bó o. Wọ́n ò sọ̀rọ̀ bí akáyín o. Wọ́n láre ni o. Wọ́n sọ̀rọ̀ yẹn bó ṣe yẹ kán ṣe sọ ni o. Ṣó dẹ̀ yé wọn náà. Wọ́n ní President Bola Ahmed Tinubu ẹ kúkú ti mọ àwọn boys bàbá Tinubu, you know now. Wọ́n ti ń sọ fún dádì, wọ́n ti ń sọ fọ́gà, wọ́n ti ń sọ fún bàbá nìyẹn wípé bàbá coming this election any part of Yoruba land tí ò bá ti fún yín ní support ẹ má fún wọn ní anything. Ọ̀rọ̀ yẹn ti dójú ẹ̀ báyìí. Ó ní bó bá jẹ́ nọ́dánà òun ló ṣiṣẹ́ fún bàbá Tinubu kìkìdá nọ́dánà ni kí wọ́n kó sínú ìjọba wọn. Bó bá jẹ́ ẹ̀yin àwọn ọmọ Yíbò òun ni wọ́n ṣiṣẹ́ fún bàbá Tinubu kìkìdá ọmọ Yíbò ni kí wọ́n kó síbẹ̀. Bàbá dẹ̀ wí lọ wíbọ̀ náà ọ̀rọ̀ wà nù kínní yẹn. It is true ọ̀rọ̀ wà ń bẹ̀. Ẹjọ́ wẹ́wẹ́ wọ́n fi ṣe wá. Ẹjọ́ àròkù dórógbó yìí náà ní ti Yorùbá. Okay, ní 2023 mo wà lára àwọn tó sọ pé bàbá Tinubu àwa ò support yín. Ẹ má lọ bẹ̀ nítorí wípé gbogbo oríṣiríṣi tó ń ṣẹlẹ̀ sìn àti foreseen ẹ̀ àti wà aware. Wọn ò ní jẹ́ kí bàbá Tinubu rí nǹkan kan ṣe. Ẹ̀yìn ìgbà yẹn kó má lọ pa bàbá Tinubu. Gbogbo nǹkan tí a wà aware nígbà yẹn tí gbogbo wa fi sọ wípé bàbá Tinubu tẹ́ bá ṣe fẹ́ lọ di president ńbẹ̀ yẹn bí ìgbà tẹ́ tún ṣẹṣọ ìyà tẹ́ tún ṣẹ̀ṣẹ̀ fresh ìyà fún wa ni o kò make sense ẹ tún waste time kún time ni o ẹja kúkú pa kúkúrú mọ́ kínní ìka kúkú ṣe dáadáa tẹ́ bá ti fún wa ní support a tètè débi tá à ń lọ tá a fi kanra mọ́ wọn at everybody ìgbà tó dé sọ pé ńlá kò ṣeé ṣe àfi táwọn bá débẹ̀ wọ́n ti wá débẹ̀ nísìn ṣé ká wá máa wò wọ́n níran ni a lè wò wọ́n níran ìwọ náà jókòó kó wẹnu lẹ̀ kó wẹnu ọkọ àfi tó bá jẹ́ ìran ọmọ àlè lókù ẹnu mi gbà àfi tó bá jó lókù kó ọmọ àlè lókù ok ẹni Tinubu a ní kò ṣe dáadáa àbí ok ó yá wá lọ dìbò fátikù kó wá ṣe fún ẹ dáadáa ó ní Tinubu bàbá Tinubu kò ṣe kọ́tà fẹ́ àbí ok ó yá wá lọ dìbò fún Peter Obi kó ṣe dáadáa ń gbà yẹn ẹ wá àbí Mákindé lẹ́yìn kan ń dúró dè ẹ lọ bèrè lọ́wọ́ àwọn ọmọ Ọ̀yọ́ state àwọn náà lè ròyìn irú ìṣẹ̀dá tí Mákindé jẹ́ kan imagine tí Mákindé bá become president Gumi ló máa pàṣẹ fún yín ìdí nìyẹn tí àwọn bíi Mufti Ìwó àwọn Gumi Ìwó gbogbo àwọn Gumi set up of Yorùbá là gbogbo wọn náà máa wà in support of Mákindé torí ọmọ wípé tó bá ti wà ń bẹ̀ as a president bọ̀yìbọ̀yì lọ́wọ́ Gumi kọ́ ṣe máa sọ pé sọ́tàn kò lè rí nǹkan kan ṣe lẹ́yìn kó náà kọ́ yọ toothpick lé lọ́wọ́ kọ́ ń gbéwèé wá síwájú ẹ̀ kó máa sign ẹjọ́ ṣé Mákindé ló fẹ́ fèsì Gumi àbí ta ló fẹ́ fèsì ní northern part of Nigeria the only candidate tó lè ta wọ́n láyà bó ṣe ta wọ́n láyà sí tó bójú wọn jẹ́ tó fojú wọn gbolẹ̀ òun náà ni President Bola Ahmed Tinubu you know why kò ní the godfather kankan aláwàláyé bàbá Tinubu ipe àwọn ọmọ Ògbómọ̀ṣọ́ yẹn níbi tí Ṣèyí Mákindé ó lọ Bauchi ó lọ ṣe campaign presidency tó fẹ́ ṣe bàbá Tinubu kó àwọn èèyàn dìde wọ́n lọ gba àwọn ọmọ oríire lẹ̀
Abiyagba ìkànsúnmọ́ abiyagba ìkànsúnmọ́ abiyamọ ní kíni ṣé gọ́vnà ní Mákindé ẹ wo iye billions of naira tí Mákindé ti fi ẹ̀mí yín tó ti fi gbà èèyàn ọmọ Ọ̀yọ́ state lọ́wọ́ gọ́fìmẹ̀ntì tí Òṣòkò ò bá wá tú àṣírí 30 billion ṣé Mákindé ready láti sọ anything fún yín ọ̀pọ̀ sísọ tó sọ náà ṣó sọ ó padà ṣe anything bó ṣe máa sọ ọ̀rọ̀ yẹn di wàhálà tó máa fi ṣe ṣàríà fún àwọn sultan òun ló fẹ́ ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ ọ̀rọ̀ iye yín ni bàbá Tinubu ló bà plan Mákindé jẹ́ bàbá Tinubu ló bà plan Mákindé jẹ́ Mákindé fẹ́ káwọn ọmọ yẹn kan wà ń bẹ̀ yẹn títí àdìyẹ́dì àwa sọ pé òkè ìgbà tó ti ní ṣàríà náà fẹ́ ẹja fún wọn ṣàríà ẹja fún wọn 1 billion gbogbo nǹkan tó náà fẹ́ ká lè rí àwọn ọmọ yẹn safely nǹkan tí ìbá ṣe nìyẹn kò ní di godfather kankan kò ní ìdí owó ẹ̀yìn àṣẹ̀ṣẹ̀ kọ́lé à ń ra mọ́tò à ń ṣe kinní kan tẹ́ bá ní wọ́n ìjọba wọn yáwó wàláhì Ọlọ́run bá ń gbọ́ àwọn northerner wọ́n ti bà ayé Nàìjíríà jẹ́ owó yíyá tí Tinubu yá kéré nínú nǹkan tí northerner tó ti fi Nàìjíríà ṣe nínú NNPC àwọn ni wọ́n kó owó ìjọba Buhari tó lọ wọ́n mú gbogbo ẹ̀ wọ́n gbọ́n yẹ́bẹ́yẹ́bẹ́ everything gbogbo mineral resources in northern part of Nigeria kílẹ̀ rèé kó dogun tó dọdẹ tí northern part of Nigeria tí wọ́n ń ṣe terrorist lónìí tán fi ń para wọn wọ́n fi ń para wọn oríṣiríṣi gbogbo gọ́fúnà náà ní group banditry tiwọn wọ́n ní terrorist group tiwọn àwọn ẹni àwọn wọ́n ní terrorist group tiwọn àwọn political stakeholder wọ́n ní terrorist group títí wọ́n wá fi hanra wọn léèmọ̀ wọ́n á dé wá shift blame lé any present government tó bá wà níbẹ̀ tó jẹ́ president. You see how terrible these people are. Tó bá wá jẹ́ bẹ́ẹ̀ nínú ìwọ̀nba àlàyé tí mo ṣe ṣé kìí ṣe Tinubu náà láì máa gẹ́jẹ tó bá ní àwọn nǹkan tó kù tá a fẹ́ kàn ṣe fún wa àbí àwọn nǹkan tá a fẹ́ kàn ṣe tí wọ́n ti ṣe àwọn náà ní ká máa gẹ́jẹ ká máa pariwo lé lórí ká máa fàtẹ́gùn sí ká dẹ̀ máa bẹ̀ wọ́n ká máa tù wọ́n ká máa bẹ̀ wọ́n ìjọ ká máa ju òkò láti bí tábà orí Aso Villa ìjọ kejì á dẹ̀ gbẹ́bọ̀ kàkà gbogbo ẹ̀ náà la máa kí bàbá lè understand nǹkan tá à ń fẹ́ ni kò ṣe pé arokúrò wọn àbí bí afẹ́bi fún wọn tètè èrè tí bàbá ṣe ní tó Ògbómọ̀ṣọ́ yìí bàbá Tinubu mọ̀tẹ́ lọ́ọ̀fù rẹ báyìí wàhálà ìbẹ̀rì tó lọ bẹ̀rẹ̀ campaign ní Bauchi ó fi lẹ̀ Yorùbá lẹ̀ kẹ́lẹ̀ bá wọn wípé òun àti àwọn northern terrorists kọ́sítọ́mà dáadáa ni ṣùgbọ́n gbogbo ọmọ Ọ̀yọ́ láti sìn lọ títí tí Mákindé á fi kúrò ńbẹ̀ tẹ́ ẹ bá gbọ́ terrorists wọ́n kidnap wọ́n ṣe anything tẹ́ ẹ bá lè ba ayé àti ojú Mákindé jẹ́ tẹ̀yìn tẹ́ bá yín. ẹ wo bí bàbá Tinubu ṣe yẹ̀yẹ́ tó tú àṣírí ẹ̀ síta àṣírí Mákindé ló à ń wó ń ta yìí o mi hàn bà ibẹ̀ ni kọ́kọ́ la tún yìí lọ. One man, God is very important, who started the Boko Haram crisis in Borno State, a governor, Modu Ali Sharif, addressed the press 2 days ago and attempted to insult the collective intelligence and memory of Nigerians by denying any links with the dangerous, dreaded Boko Haram sect. I did reply him yesterday, and I'm expecting him to sue me because he said he wanted to sue an Australian. You don't need to go to Australia. What you are looking for in Sokoto is in the pocket of your Sokoto. I'm ready to join issues with him because not only did he sponsor that organization by providing funds for them, in 2003 he had a deal with the Boko Haram sect to get him to win the election, and that if he won his re-election, he will compensate the organization. When he won that election, he appointed Alhaji Bugu Foyle as the Commissioner for Religious Affairs to implement Sharia in that state. When the man attended the first Executive Council meeting, he discovered that they were all talking about contracts and how to steal money. So he went back to the camp, the Boko Haram camp, and said, where you send me to is Gida Barawi, the house of thieves. I can no longer be part of them. So he was asked to resign, and that was how Foyle resigned from the government of Mutu Sharif. So to say that you don't know them is the greatest lie. I was just reminded this morning by somebody from Borno State that something was missing in my press statement. That in 2013, 2012, October 10,
Alhaji Mudu Sheriff was arrested in Cameroon on grounds of his Boko Haram connection. But the government here pleaded with the Cameroonian authorities to release him because he's a big man there. He cannot be arrested. So when you are looking for the sponsors of Boko Haram, I think we now know where they are. Ó ti ń dojú ẹ nìyẹn. Bẹ́ẹ̀ ni àwọn nǹkan tí àwa Southern youth, àwa Southwest youth tí a expect látọ̀dọ̀ ẹ̀yin leaders and elders wa, speak out. Gumi gbogbo àgbáyé ló mọ̀ pé olórí terrorist ni yet kò fi bò ẹni tó fi ọ̀rọ̀ Quran tó wá fi gbá ọ̀rọ̀ terrorist lẹ̀. Ó ní Allah ò fọwọ́ sí kí wọ́n pa terrorist ṣùgbọ́n Allah yẹn ó fọwọ́ sí kí terrorist kó pa innocent soul. ICC International Criminal Court ó ló ń wo Nigeria president bó ṣe fẹ́ ṣe kí ni ìdájọ́ ikú fún gbogbo terrorist ó ní wọn nígbà. Ẹ jẹ́ kí International Criminal Court kó wá ṣàlàyé fún wa nù Nàìjíríà àtijọ́ tí wọ́n ti ń pa gbogbo Nigeria's innocent soul nǹkan tí International Criminal Court tí wọ́n gbé ṣe lórí ọ̀rọ̀ yẹn kí wọ́n wá sọ fún wa. Abẹ́yẹn ò máa rí náà dáradá orí burúkú. The same man tí bàbá wa Fálànà tó ń àtàkì ìjọ ọmọ wípé ó fìgbà kan jẹ gọ́fúnà ní Borno. He and is the founder of Boko Haram ní Borno State. The same ex-governor was the founder of what? Of Boko Haram in Borno State. And the same northerner are the one coming out accusing President Bola Ahmed Tinubu government. The same northerner that created terrorists using them against one another, they will still come out and be accusing, pointing a wrong finger into President Bola Ahmed Tinubu and his government, that his government is incompetent when it comes to insecurity. Èèyàn tó ti speak on his behalf, innocent people tí wọ́n ti pa, ṣé Mr. Oyedoku tí wọ́n gé orí ẹ̀ dànù, ṣé International Criminal Court kò rí yẹn àbí? Kò rí gbogbo bó ṣe ń dáná sun àwọn èèyàn mọ́lé, kò rí gbogbo bí àwọn ọmọléèwé bó ṣe ń sá kíjokíjo kiri. Ẹ jẹ́ kí International Criminal Court kó máa bọ̀ Nàìjíríà, ó wá gbé bàbá Tinubu ńgbà yẹn, ó sọ wípé ó ṣe nǹkan tó ṣe yẹn. Ṣé kò máa yẹ lẹ́nu? Ó tiẹ̀ ti wá da. Bàbá Fálànà, ẹ jẹ́ kó máa lo bẹ́ẹ̀. Lórí fídíò ilé ìtẹ́ṣe mo gbé fún yín dádì mi ìyókùn lédè Èkìtì ìrí ìṣe inú tèmi á dùn tí ẹ̀yin àgbààgbà tó kù náà tẹ́ bá lè bọ́ síta kẹ́ ẹ sọ̀rọ̀ bí ọmọ ọkọ kẹ́ ẹ yé dún lábẹ́ ilé ẹ yọ ìpín lójú àwọn nọ́dánà kẹ́ fi hàn wọ́n bóyá wọ́n á mọ̀ bóyá ojú á tì wọ́n ẹ jẹ́ kó mọ̀ wípé apanimọ́yọ̀dà ni wọ́n wọn ṣe bá gbé ẹ̀yin àgbègbè ilẹ̀ Yorùbá ẹ come out kẹ́ speak ẹ jẹ́ kó yé àwọn northern leaders and elders wípé apààyàn ni yín that we are one Nigeria. You have been unaliving our people. You unalive people, innocent soul. Ẹ ṣe bá gbé àbá yín ṣe mọ́ ẹ pín wa kọ́ ní kálukú máa bá tiẹ̀ lọ. Ìṣèbà owó ìwọ ọmọ Yorùbá wa máa ṣe pé Yorùbá ló bà Nàìjíríà jẹ́ ọ̀nà owó ní Yorùbá fi bà Nàìjíríà jẹ́ kẹ́kọ̀ọ́ rí burúkú ẹjọ́ òfò lọ ọ̀nà owó ní Yorùbá fi bà Nàìjíríà jẹ́ ṣé Yorùbá ń ṣe terrorist ni ọmọ innocent soul mélòó ni Yorùbá ti pa tàbá sọ wípé wọ́n kówó jẹ owó tí Buhari kó kò tó owó tí Tinubu kó ṣé ọjà tó ń rà nígbà tí Buhari òun lè the same price ló ń rà nísìn Yorùbá ẹjọ́ wẹ́wẹ́ wá pọ̀ lóòótọ́ ẹ jẹ́ ká come out ká sòtítọ́ ọ̀rọ̀ fúnra wa ẹ jẹ́ ká dìde ká face àwọn northerner ká call a spade and damn the consequences yes ìsìn lẹ́lẹ́nu ọ̀rọ̀ tí ọmọ yẹn bá tún ti kúrò bẹ̀ tí Nàìjíríà ṣì wà northerner ló máa wà bẹ̀ àdẹ̀mọ́ pẹ́ máa lẹ̀kì mọ́lé ìsílẹ̀ máa ní ẹ má sọ̀rọ̀ wọ́n máa pa wá o elédè kejì ni wọn gbédè wa ọmọ yín ló wà bẹ̀ ìṣó gbédè yín ẹ tún di odi ẹ ti dodi all of a sudden the voice yín kàn déédéé parẹ́ ni ọ̀fun yín kàn déédéé lẹ̀mọ́lẹ̀ náà ni ẹ tún lè speak out nínú ìjọba ọmọ yín ṣé tá a bá sọ fún àwọn northerner irú ìwà burúkú tó wà lọ́wọ́ wọn tá ẹ call ẹ out ẹ rò wípé ẹ fi ń attack ìjọba Tinubu no ẹ fi ń support wọn ni torí ẹ̀yin náà ẹ ń jẹ́ kí gbogbo àgbáyé mọ̀ wípé àwọn northerner they are evil èṣù ni wọ́n ṣe ṣù àṣìtánì ni wọ́n because ṣe rí náà tí bàbá Tinubu bàbá Fálànà ẹ sọ fún bàbá Tinubu wọ́n yẹ pé àárín yan ní kò gùn kò káyé gbogbo yín ẹ sọ fún wọn ẹ sọ fún bàbá Tinubu ẹ jẹ́ kó mọ̀ wípé kò sí how long tí gbogbo wa ẹ bá yìí wà papọ̀ northern part of Nigeria are not ready to move forward positively
ṣẹ́rí tó bá kọ̀ bí security nínú Nàìjíríà northern leaders and elder wọ́n á tún create nǹkan míì tí wọ́n máa fi ṣe kíni tí wọ́n tún máa fi tán fi máa gbowó. Ẹ̀yin tẹ́ ẹ lọ sí Mẹ́kà tẹ́lẹ̀ ń lò kàṣítánì ẹ kú òṣì ẹ kú ìyà ń gbà mí ẹ kàn ń wéṣọ owó ni. Nọ́ọ̀tì ló yẹ ká máa lọ lé oko mọ́ àwọn ní àṣítánì gbogbo àgbáyé. Àṣítánì tẹ́ ló ń lẹ̀kọ̀ mọ́ ní Saudi ní Mẹ́kà nọ́ọ̀tì ló yẹ kẹ́ lẹ̀kọ̀ mọ́ torí àṣítánì ti Mẹ́kà kò tó ti àwọn nọ́dẹ̀nà àbí onímọ̀ parọ́ ṣé mo parọ́ nígbà tí Gumi máa ba gbogbo ẹ̀ jẹ́ ó ní Allah ò fàyè gbà ẹjọ́ ṣé wọ́n ti pààrọ̀ Allah mọ́ wa lọ́wọ́ báyìí. Yorùbá Parapọ̀ TV ẹ máa gbọ́ ẹ máa wò ó ẹ subscribe síbẹ̀ ẹ láìkí ẹ̀ bó bá ṣe ń lọ àwa ò ní jẹ́ kétí yín ó di sí o Yorùbá Parapọ̀ TV àgbàlẹ́tù ọmọdé làwọ̀.